Ọ̀gá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wà ní Bebe Iku lẹ́yìn tí akẹ́kọ̀ọ́ yìnbọn mọ́. Àwọn agbófinró ti mú ọmọdékùnrin kan ọmọ ọdún 13 fún ẹ̀sùn pé ó yìnbọn mọ́ ọ̀gá ilé ẹ̀kọ́ rẹ̀ tí ó sì ṣe ìpalára púpọ̀ fún un. Ọmọdékùnrin náà tí wọn kò dárúkọ rẹ̀ jẹ́ ọmọ ọdún 13. Òun ni wọ́n sì fi ẹ̀sùn gbígbìyànjú àti pa ọ̀gá akẹ́kọ̀ọ́ ẹni ọdún 51 látàrí pé ó yìnbọn mọ́ tí akẹ́kọ̀ọ́ náà sì wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run ní ilé ìwòsàn. Ìyàlẹ́nu ńlá ni ìṣẹ̀lẹ̀ náà jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní orílẹ̀-èdè South Africa, pàápàá bí ìbẹ̀rù ṣe wà lórí bí ìwà jàgídíjàgan ṣe ń gbilẹ̀ sí ní àwọn ilé ẹ̀kọ́ náà. Ìròyìn fi hàn pé ìbọn bàbá ọmọ náà ni ọmọ mú tí ó sì yìn mọ́ ọ̀gá ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní ìlú Jamestown tí kò sì jìnnà sí Johannesburg. Àwọn agbófinró ti mú bàbá ọmọ náà fún ẹ̀sùn pé kò ṣàmójútó ìbọn rẹ̀ dáadáa. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀gbẹ́ni Dimakatso sọ fún ikọ̀ ìròyìn pé bàbá ọmọ náà ti fojú ba ilé ẹjọ́. Lásìkò àbẹ̀wò tí wọ́n ṣe lọ sí ilé ẹ̀kọ́ náà lọ́jọ́ Ajé, mínísítà fún ètò ẹ̀kọ́ ní ẹkùn Gauteng Matome Chilan fi ẹ̀sùn kan ọmọkùnrin náà pé ó ní àkọsílẹ̀ orúkọ olùkọ́ 3 tó fẹ́ pa nítorí pé wọ́n yọ ọ́ lẹ́nu ní ilé ẹ̀kọ́. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́nu wò, wọ́n sọ pé ọjọ́ ti pẹ́ tó ti ń gbèrò àti mú ìgbésẹ̀ náà ṣẹ. Ìwádìí tún fi hàn pé wọ́n máa ń ṣe ìpàdé lórí ayélujára ìbáraẹnisọ̀rọ̀ WhatsApp níbi tí wọ́n ti jọ ń gbèrò àti ṣiṣẹ́ ẹbí ńlá yìí. Ìjìyà wo gan-an ló wà fún ẹ̀sùn yìí? Lábẹ́ òfin fún ìgbẹ́jọ́ àwọn ọmọdé ní orílẹ̀-èdè South Africa, ìgbàgbọ́ ni pé ọmọ ọdún 12 tàbí 13 kò ní agbára láti hu ìwà ọ̀daràn àyàfi tí ìjọba bá rí ẹ̀rí fi gbé ẹ̀sùn lẹ́sẹ̀. Lórí ọ̀rọ̀ ọmọdé yìí, ilé ẹjọ́ májísírèètì kan ti pàṣẹ pé kí ìwádìí wáyé láti mọ̀ bóyá ọmọ náà dá pé nínú èrò, ìwà, ẹ̀kọ́ ilé àti ìbáṣepọ̀ láàrin àwùjọ. Èyí wáyé lẹ́yìn tí àjọ tó ń gbẹ́jọ́ rò fún ìjọba kọ̀wé béèrè fún un. Lẹ́yìn ìwádìí náà ni adájọ́ májísírèètì yóò sọ bóyá wọ́n lè gbọ́ ẹjọ́ rẹ̀ bíi ti àgbàlagbà. Ètò ààbò ní àwọn ilé ẹ̀kọ́ jẹ́ ìpèníjà ńlá ní Gauteng. Ìṣẹ̀lẹ̀ yìí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ díẹ̀ tí wọ́n gún akẹ́kọ̀ọ́ kan pa tí òmíràn tún fi ara gba ọgbẹ́ ní ilé ẹ̀kọ́ girama kan ní gúúsù Johannesburg. Agnes Abiodun ló ń jábọ̀ ìròyìn náà láti ìkànnì Jígí Aláyà.